The swear is that it's not having an implication. If you come for good, definitely you go back with good. But if you come for evil, definitely you will go back with evil. As I've been hearing, I've been seeing the man, but I didn't have the contact too close to him. But he said I have his number. Then immediately I said call him. Being a nice man and a godly man, we called him and he responded to the work of God. That okay, I will be there. That shows that's what they call a good man of God. A little time we spent together today. Every minute he prays for Nigeria, he prays for prophets, he prays for churches, he prays for himself. Even though he prays more for Nigerian people than himself. Inú mi dùn lórí àwọn bàbá wa náà tí wọ́n wò wá ní ọmọ kékeré tí wọ́n jẹ́ oníwàásù wa tí a ti ẹ̀gbẹ́ dìde tí wọ́n dẹ̀ tún ṣe kí ni tí wọ́n tún wá sí àárín wa ní orúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ wọn kò ní bàjẹ́. I'm very happy for our father, Prophet MKO Tibetan, that he came here, he honored us, doesn't look at us that okay, these people are so small, they are, how can I come there, he owe me, what should I come and do here? Doesn't look at church and just came here. So I really appreciate him a lot. And our advice for you that we should move close to God. It's only God that can do it. There's nothing outside there. When you move outside to maybe you went to hotels, clubs, everything, when you get to a certain stage, you know that all those things are just vanity upon vanity. There is joy in the Christ. When I started with my God, I know what He has done for me. Mo wà lórí YouTube ní ọjọ́ kan, mo ṣe gbé wọn wá síbẹ̀. Bàbá yìí rè jẹ́ kí n tiẹ̀ lọ Google ẹ̀. Nígbà tí mo dẹ̀ Google ẹ̀ tí mo pè wọ́n, inú mi dùn gan. Ọlọ́run máa túbọ̀ dé iṣẹ́ ìránṣẹ́ wọn ládé. Àmín Jésù. Nígbà tí mo pè wọ́n, wọn fojú gé mi kéré pé irú ọmọ kékeré wo ni ó ń pe àwọn yìí. Ibi tí mo mọ̀ pé àwọn tó bá jẹ́ titi ẹ̀ agbára ẹ̀mí yẹn ó máa wà fún wọn nìyẹn. Tẹ̀rí ẹ̀rí tá à ń ṣe lé ní kódà tá a bá ń gbé ẹ̀rí lọ́ngbà mi tí egun máa kọjá egun adúlọ̀bálẹ̀. Fún ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ nípa èyí, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ nípa èyí. Tábà tí wọ́n á ń lọ, tábà ń gbé ẹ̀rí yìí lọ, tẹ̀rí yìí bá ń jáde lọ, mùsùlùmí ni o, eléégún ni o, mùsùlùmí kírísítẹ̀, gbogbo wọn tó máa gbàdúrà wípé èrè Ọlọ́run ló ń kọjá yìí o, èrè Ọlọ́run ló ń kọjá yìí o, kéde Ọlọ́run sóre fún wa káwọn máa wà bákan náà mọ̀.
ṣẹ̀dá tó wá síbi bó ti péré tó yẹ kan béèrè tí ò bọ́ sí èmi máa ti ní sọ fún mi pé béèrè pẹ̀lú má jẹun pé mo tẹ̀ fẹ́ mọ̀ bóyá nǹkan yìí ṣe lè ṣe fún mi wọ́n kéré jẹ́ kó fi bẹ̀rẹ̀ tó bá ṣe màá mọ̀ pé tó tọ́ àgbàrá wà ní ìjọba àwùjọ gbogbo ẹ̀rẹ́ ti wá tí wọ́n máa fi tó bí aago méjì mẹ́ta sí ibi yóò lè gba èrò mọ́ tó bá máa jáde báyìí sí a lè ti dé títì títì ẹgbàá wọlé lọ́wọ́ káyọ̀ ìwà ìgbà wọ́n wá tí kò ní ibi ìtàn so ní bá ṣe ń sọ ọ̀pọ̀lọpọ̀ bá tẹ tọ́ wọn náà bí àwọn ọ̀tọ́ kan wọ̀nyí lọ́wọ́ ẹ̀ it looks like this àbẹ́yẹ wà yìí èmi gẹ́gẹ́ bí ọ̀kan mo ní ìgbàgbọ́ nítorí pẹ̀lú mi lásán ti bá bù báyìí fún yàn pé ẹgbà ó dá mi lójú pé ènìyàn ó wà náà ìsìnkú yẹn máa fẹ́ kúrò gbogbo àwọn ọjọ́ bí ọjọ́ bí báyìí wọ́n bí bíbí nínú mi yẹn dùkú ikọ́ ní àwọn ọlọ́ṣẹ́ gbà kan wọ́n fún bẹ́ẹ̀ ẹ lọ pa ọ̀pá kíní ní tó. wọ́n tí mo sọ nìyẹn kì í ṣàdúrà ètò mi ètò tó ń lè ti gbé kalẹ̀ yìí only this is the ark of the covenant. Yes. As I'm giving it today, just follow the order and don't go right or left, just follow. Because it's said in the book of Deuteronomy 30 and 31. Wọ́n ní mo gbé lẹ́yìn ikú mi, ẹ máa rò pé kí ní slow, ẹ̀yin ò bára yín jẹ́. Wọ́n ní ṣùgbọ́n tí ṣègbè lẹ́ ó ṣe kí ní lẹ́ ó ṣègbè. This is the ark of the covenant, then from one father to another father to another father. So I believe you. I believe you. I know basically I so much about bí èmi ṣe rí ìsìn yẹn ó crumble very good yẹn títí ó yẹ jẹ́ pé jọ́ta bẹ́ẹ̀ ṣe kí wọ́n gbẹ it started Around west. ọgbẹ́ bíbá àdìbà No. Tó bá ti ṣe tó mọ̀ àlàáfíà dé. kí ẹ bí pé ẹ wá ló bá yẹn sàn kẹ bá mi fi ojú ẹ̀mí wò ó kẹ́ ẹ pé ọlọ́run ẹgbára bẹnu ẹ̀jọ̀ dáàbò so kẹ́lẹ̀ bọ́ wá wò ó nǹkan tẹ bá lè ṣe fẹ́ rí i náà àti ojú ẹ̀sà kẹ́bọ̀ kan ní fúnra yìí so I don't trouble people. No. Ní agbára ìjẹ́ Jésù ni Ọlọ́run tó wá tó mọ èrò wa ìwọ ló bàbá wa láti gba ọ̀pá yìí láti gba àpótí ìsọ̀rọ̀ ó ti gbà á wọ́n tó bí wa òun náà là bá lọ́wọ́ Ọlọ́run ayérayé gbogbo àwọn tó ń bọ̀ lẹ́nu wa ẹ̀rọ kò sí nínú àwọn tó máa dọ́lọ́mọ tó máa donílé tó máa ra mọ́tò ní 2021 tó máa wálé ní ọlọ́jẹ́ fúnráyọ̀ tí mo gbà wọ́n àwa ti wá láti wá bèrè tiwa àánú la fẹ́ ìfọ̀kànbalẹ̀ la fẹ́ lẹ́kì ẹ̀mí mímọ́ Ọlọ́run tó má ṣe dá lórí fún wa ẹ̀mí mímọ́ ìlú ẹ̀jẹ̀ kó jọba nínú ilé wa jẹ́ kó jọba nínú ìlàṣà jẹ́ kó jọba ní Nàìjíríà gbogbo àwọn tó ń darí Nàìjíríà di ọwọ́ rẹ Ọlọ́run wa nítorí pé wọ́n ti fìkà kún gbogbo àwọn tó fìkà kún ìjọba yìí Olúwa Ọlọ́run alágbára wáyé wọn lọ́kàn padà nítorí pé ó ti bí lọ́nà kò sí ẹ̀kọ́ tó amú wa ká jẹ ká mu ó dára fún wa àwọn tó mọ Nàìjíríà tó wà lẹ́yìn odi má jẹ́ fún olùkọ́ wọn wálé o wà pẹ̀lú wọn ṣàánú fún wọn bá tì wọ́n lẹ́yìn àríbá ti ṣe àwọn ọ̀nà tó wà àpò yín
tó di wọ́n ti sẹ̀ sínú ẹ̀kọ́ bìtìbìtì àgbọ̀n yẹ̀kọ́ lọ́mọ àwọn tó ń kàwé lẹ́kọ́ ìwé ìrìnkà àwọn tó wà níjọba Lagos State má jẹ́ kó ṣìwà má jẹ́ kó burú fún wọn gómìnà yìí bí ọwọ́ rẹ̀ Sanwó-Olú kọ ní nǹkan tó máa ṣe wọ́n máa ṣáájú rẹ̀ wá fi lọ́kàn balẹ̀ àìsàn lẹ́ni lọ́la lórílẹ̀-èdè lọ́wọ́ àkàkúrò ìpọ́njú àti ìgbà àtọ̀tọ̀lẹ̀ sí lọ́wọ́ àkàkúrò àwọn yóò tún ní kẹ́kọ̀ọ́rìjọ adé ṣe ṣẹ́kọ̀ọ́rìjọ adé ṣe wọ́n máa wà yé lásán ẹ̀rí ó di ọwọ́ rẹ̀ Ọlọ́run wa ẹ̀rí tó tóbi ẹ̀rí ńlá nítorí pé àti rí àti gbọ́ nǹkan tó ti ṣe nítorí pé ìwọ ló lá òkun gbá sí méjì ìwọ náà ló fi ìyà jẹ àwọn ọ̀tá wa nílẹ̀ Íjíbítì ìwọ náà ló tún sọ fún wa pé ká máa lọ pé àlàáfíà ti dé bàjẹ́ wọnú nílé ni àlàáfíà kó jọba nínú ilé wa kó jọba ní Ìlà-Ìṣà kàtídà náà tá ń kọ́ Olúwa Ọlọ́run alágbára tì wá lẹ́yìn ká lè parí ẹ̀ o afẹ́fi gbogbo rẹ̀ ní adúlọ́lẹ́ kó rọ̀ wá lọ́rùn nítorí pé ẹni tó bá ti gbé ọ̀gá ojú ò lè tì ẹni tó bá ti rẹ́fúrẹ́ǹsì ojú ò lè tì gbogbo àwọn ọmọ rẹ tó ń jọ́sìn lórí òkú má jẹ́ kó tó tì jẹ́ kó gbogbo dàgbà ju bàbá ẹ̀ lọ ayọ̀ ọ̀run kó jẹ́ tiẹ̀ Jésù Praise the Lord Jesus Christ. The love of God and the truth of the Holy Spirit to descend and die with us and give us joy, happiness and peace of mind. Elevate Nigeria, propagate Nigeria, let Nigeria come back to their right senses. Agriculture is the way, to be humble is the way, and then to even love each and every one of us is the way. Because we said in Galatians 5 from verse 17, 18, 19, he said these are the things of the carnal, the things of the world. All the things of the world that is even derailing us. Father, take it away from us in Jesus' name. Amen. All the general overseers in Nigeria, let them have the love to direct their flocks. We don't want to live in hunger in 2021. And we don't want bloodshed in this country. We don't want any trouble in America, in Japan, in Britain, everywhere. Let the governors of the earth take order from you. Lead them aright. Bless all of us. Establish us and make us the MD and employer of labor. And this we ask in Jesus' name we pray. Amen. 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 In Jesus' name we pray. So we get you. Hallelujah. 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 There's no fake there. There's no fake emotions. Àwọn èèyàn kan tún béèrè lórí ìjọ wọn ṣùgbọ́n lónìí ẹni pẹ́ pé ìjọ yẹn wọ́n ṣe béèrè ẹ wá dárúkọ kàtídírà yẹn níwò yìí tí a máa tún sọ pé a máa tún pàdé ẹ̀yìn lórí pé kí ni tó tọ́ àwọn ìwọ̀n ìgbà ó tó ṣe wọ́n tó lè parí láàrin ọjọ́ méjì ni ṣùgbọ́n iṣẹ́ Olúwa ló mọ bó ṣe máa ń rí nǹkan èèyàn kan tó bá dá ìjọ ṣe tó lọ mo kọ́ ìjọ mo gbé ìjọ kalẹ̀ ìrọ̀lù nǹkan àwọn èèyàn wọ́n máa dìde láti gbèríko láti ọ̀tún láti òsì láti ẹ̀kọ́ iṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa lọ èèyàn kan bá ló nú èèyàn wá dé stage Ọlọ́run bá fẹ́ káwọn èèyàn náwó ń bẹ̀ ó ní owó iṣẹ́ yẹn máa bọ́ dúró ni ó dìgbà táyà bá mú owó dé tó bá ná iṣẹ́ yẹn ìgbà yẹn lọ́sẹ̀ máa mọ̀ wípé ìlú yẹn ṣe ṣe lórí bàbá Ọlọ́run tó ń ṣe lọ láti ṣe parí sí mo ní wòye àwọn ọdún sáà àwọn sọ níwájú àpótí ni bàbá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọpẹ́ yẹn torí mo débẹ̀ jẹ́ mo rí pé tòótọ́ iṣẹ́ ti dọ̀gbọ̀ iṣẹ́ ìtúkọ̀ ibi tí iṣẹ́ pọ̀ sí gan la ṣẹ̀ṣẹ̀ dé níbẹ̀ ṣùgbọ́n onímájẹ̀mú aṣọ ní pẹ̀tẹ́lẹ̀sẹ̀ báwọn kan tó wá béèrè bí lórí ìjọ ọ̀pọ̀ afẹ́kíjọ ìpé tó dẹ̀ di bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ wí pé ìjọ tí mo ń bọ̀ ìjọ kékeré ni báwo ló ṣe jẹ́ ọ̀gbọ́n onímájẹ̀mú agbèrè apàríṣẹ́ ẹ̀ sáà gbogbo èèyàn tí ìtòsá òkìkí èèyàn tí kan tó òkìkí èèyàn tí kan because èmi tí mo dó yìí mi tí mọ̀ yìí mo mọ̀ yìí báyìí tí mi tí mọ̀ yìí ṣùgbọ́n òkìkí ẹ̀ á kọ̀kọ́ tàbí tẹ́yìn gan lérò nígbà tó yẹ bá wà gbúyọ tán tó wà tó tán lè ní wáyé tì pípẹ́ àwọn ọmọ ẹgbẹ́ àgùdé ẹ̀mí pẹ́ bàbá àrà nígbà tó gùdé òun lẹ́mí pẹ́ bàbá tí yóò ní jẹ́ ẹ̀mí gígùn ẹ̀dá tó kún fún un olùrànlọ́wọ́ iná tẹjọ́ ń rìn sọ́tún tẹjọ́ ń rìn sósì nígbà tó gbé bá dé ayé òde ká lọ́wọ́ yìí ẹjọ́ máa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ lọ́ba ìmọ̀ ṣe fún sáà àṣẹ ti kún bẹ́ẹ̀ ni yóò rí Jésù lọ́wọ́
Sunday náà bá dé nínú Sunday lọ́nà rẹ̀. ọmọ ṣe sí church ó wà náà nílé ọwọ́ rẹ̀. àti pé a gbọ́dọ̀ wà ń bẹ̀ tí a pé tìbí yẹn bọ́ sí pàjáwìrì but eléyìí fọ́tò yóò wà ní ọ́fíìsì rẹ̀. eléyìí ìwúbi bẹ́ẹ̀ òkú ṣèmi kan yín máa wá ìwúbi bẹ́ẹ̀ ẹ̀dá amójó náà rọ́ṣà lẹ́yìn 60 ẹ máa ṣe 70 ẹ ṣe 80 ẹ ṣe 90 bọ́jú ẹ̀jẹ̀ gbàdúrà sórí 90 yẹn 90 téèyàn gbọ́dọ̀ pẹ́ láyé jù náà tó bá pẹ́ jù tó bá lọ jù sáyé àríwá mo fẹ́ wọ ìbẹ̀túsàlà ló di ẹ wá gbé ṣúgà àti ẹ fún wọlé bàbá náà yìí. ṣé omi ẹ̀ lókè? Egun tó ń gbọ́gbọ́ fún mi. Mi ò fẹ́ kọ́ọ̀pù ṣe ń bá ẹjọ́ ti fi ń bù ú ẹ̀rọ ìwò òun náà ni màá fún un so kémi náà kí n kí sí ẹ̀mí náà kí mo lè mú nǹkan mi tán. Ẹ̀rọ máa fún mi káàdì ẹ̀ máa fún mi ní the bank account. Ẹ̀rọ máa jọ sọ̀rọ̀ bá ṣe máa ṣe mí. Kérúbù náà bí mi sí o sọ fún wa. ní kí ẹ sọ láti sọ ìbàjẹ́ Ajégúnlẹ̀ Ìkòròdú sọ fún mi pé èmi ti mo gbọ́dọ̀ dé church before 4 torí àwọn tó fẹ́ ṣe ọmọ organize birthday èmi ní meeting wọn kì í gbọ́ èmi tó ń parí ẹ̀sìn má tó lọ mú nǹkan tó ti wà ẹlòmílò ló ń fẹ́ ra màálù dẹ̀ ti wà so. kó má kàn ra waste owó ok màá ní kọ́ máa kọ ìbára kàkàtà. Yeah, and then the account, your card and your phone number. Okay. So, yes, sir. Thank you, my son. God bless you. It's another very wonderful day today at the 23rd anniversary of the Act of God Covenant Church, Aladura, Otitoju Aladura, and the other name is Eriolola Osa Buraji. Eriolola Osa Buraji, today in motion. It's a very wonderful privilege, and we want to find out what is the role and how has it been in the last 23 years, 2 decades and 3 years. With total honor, sir, we would like to know you today, and we are very privileged being in your premises today to celebrate this wonderful anniversary with you, sir. First of all, your name and what is the meaning of Eriolola Osa Buraji? I am Primate Ogunsanwo Oluwagbemega, the Primate of Universal Council of God's Kingdom Church at Otitoju Aladura, where we are celebrating our 23rd
anniversary of Ark of Covenant. That's Eriolola Osa Buraji. It's been a wonderful day with Eriolola. Eri is what everybody they know about and they have been hearing about during the period of Obidedomu. You understand me? If you look at the Bible, they say when they are bringing the Ark of Covenant, when they get to a certain stage, Osa touches the ark and he died. From there, David was afraid of taking the ark to this palace. He decided to go to Obidedom. Obidedom should carry the cross. That when he get there, things will happen. But we thank God that when he gets there, it turns to be a good thing. Becoming a blessing for everybody there. But now, this Ark of Covenant has been there during the period of my father, and has been there. Everybody has been doing fine. Everybody that comes here, people who doesn't have child, when they ask, they are given. People who their church is not yet completed, when they come to the place and ask, they normally did it for them. Even though sick people, if they come here, I will carry the water of this in front of this Ark of Covenant and give it to them, they will be okay. So it has been a wonderful. I'm even thanking God that He comes to me and stayed with me. Like Obidedom, He has been with me. He has been doing wonderful in my life, wonderful in the life of the church members, wonderful in the life of everybody around here. So that is a little I can chip in. I want to ask you, sir, what is the spiritual implication of the ark in the environment, and is there a benefit that Nigerians can benefit from the Osa Buraji, I mean Eriolola, because you have you resonated with the Ark of David in those days that were being brought from the Philistine and what it means for the environment of Israel. And before the guy touched it, Usha, and he died, and they now took it to Obidedom, thinking that he's going to kill Obidedom, but he now make him to become a rich man. So what's the spiritual significance of this Eri? The spiritual is that is not having an implication. If you come for good, definitely you go back with good. But if you come for evil, definitely you will go back with evil. What is like that? Don't cause anybody in the bad way in front of him. Anything you ask, please kill me tomorrow. Definitely he will kill you tomorrow. It's what you ask, you will receive. Granted. Yes. That is just it. Is there people worship him? We see a lot of people coming in because of him from abroad, from other states to come abroad. People have already been here to consult him that the next year I want it to be like this. Likewise, we normally pray for Nigerians that please let this Nigeria be great. And definitely he has been doing it for us. If not because of it, everything that happens in Mushin here could have escalated to anything. Lead to violence. So we normally pray, tell him, please, this is what you want in our country, in our state, and he normally answered. He's a cool-minded God that if you ask, shall be given. He hates people who are bad. They are Akpotieri. If you're a bad man, if you don't have a godly mind, if you're a Fuju man, if you get there, you'll be exposed. You'll be exposed easily. That is it. You are just seeing the house like that. If you come with that to him, if you ask anything, just test him with something and see whether you will not see the glory of God. The reward? Immediately. I'm telling you. So why did you decide to invite the famous prophet in Celestial Church of Christ, Prophet Dr. MKO Tibetan? I mean, he's a very well-traveled, well-respected man of God. Why did you decide to invite him for your 23rd year anniversary and to the Eriolola throne? I've been hearing about his name for long, but the contact I don't have. Last year, I wanted to invite him to this anniversary, but later we now discovered that the number was even with my own wife. That is a senior prophetess, Ogunsanwo, Abosede Ogunsanwo.
Then immediately he called me that he has a number of one man. He's a famous man. I say, which man? Is it Mr. Prophet Tibeton? So I say, I've been seeing the man, but I didn't have the contact too close to him. But he said I have the number. Then immediately I said, call him. Being a nice man and a godly man, we called him and he responded to the work of God. That okay, I will be there. That shows that that's what we call a good man of God. There are some prophets, there are some bishops. If you call them, you have to be going, writing letters, doing this. At the end of the day, what did they do to the public? What did they do to this country, to the citizens of the country? Nothing. Everybody's fighting for his own pocket. But according to this man, every time he prays, a little time we spent together today, every minute he prays for Nigeria, he prays for prophets, he prays for churches, he prays for himself, even though he prays more for Nigerian people than himself. So he's a great man of God. So I was even happy as the private of this place to see him in my midst today. It was a joy. And I know it will also bring out a good result. Because people who really know him, what's his name? It will bring more flame. For him. Yes, because he's a man of God. Let's forget whether you're Celestia or he's a real man of God. You understand me now? And I want him to keep it up. For him not to go left or right. Let him follow the way he's doing. And I know God will reward him. Amen, sir. At the end of the day, we have cause to meet God. Before you round up, sir, do you have a message for Nigeria? We are going into year 2021. It's just 17 days to year 2021 now. Yeah, I think, sir, we're close to Christmas. Today is 7th of December. Yeah, we have 20-something days to year 2021. So what are you going to advise government? What prayer do you have for Nigeria? And do you think we have good expectation for the year? What are we? It's only prayer that I have for Nigeria. Because we have been for long under a bad leadership, which we are praying to God to please come to our midst. Nigeria is a good country. It's a fertile land. We have everything. What has happened in Nigeria, if happened in any other state or any other country in the world, things will have been worse. But we thank God that today, Nigeria has not died. But what I pray for 2021 is that God should come to our midst and bring out the bad eggs. You know, in Ghana, we say Rollins Park everybody to make Ghana a better place. But now, we now discover that Ghana, after the prayer, all the bad ones, God bring them out and destroy them and make Ghana a great country. God should come to our own country too, to make it a great country. With good leaders? With good leaders. All the bad leaders, God should change their mind. If they don't change their mind, God should help us remove them. And I know our God is a God that answers by prayer. With fire. With fire. So I know this thing, God, in 2021, we have a better Nigeria. In Jesus' name. Amen, sir. Lastly, sir, do you have advice for people of Kerubo and Seraphim? You look at the Christendom today, all the bishops are chasing jets, private jets. There are a lot of things going on in the church. Even you just saw that a prophet of Celestia just was jailed recently. I mean, that's the Genesis parish because of duping of women. You see a lot of things. Even a prophet in Akure was jailed because of the missing of a child in his church. A lot of things is happening in the church, dirty things. People that love money, people that love women, people that love all sort of solid worldly activity. What advice do you have for them? How do you think we can change the church, sir, as a primate? You know, these days, people who doesn't serve God, they serve money. They serve wealth. If you look at them very well, any pastor, you see, they don't want to work from the grassroots. They are not ready to fast. They are not ready to pray. What they need is that in the mighty name of Jesus, everybody say amen.
Some pastors invite them to a church, they met only 10 members there. They cannot preach, they cannot even pray. They will just say, God be with you. They say, who is the pastor? Okay, I'll do this, I'll do so. So we see. They can even go without telling you. But I know God will come to Nigeria, to the Christian world, to change it for us to a better Christianity. Wash it clean. God will intervene and wash it clean for us. Because actually, what's going on now, pastors raping, most especially in Kiane, in white garment churches. Yes, of course. I don't expect, I give a respect to somebody like Genesis, that is a true man of God. But I'm still having the doubt. But with what happens, it tells me that everybody we call that calls Jesus' name is not serving the God. Don't serve the God. They don't know the God they are serving. Some people have a shrine under their church. Some people have a shrine inside their room. They don't believe that God they serve can do better for them. Obededon was also a church member because he's feeding some people, but he's not feeding them as well. Because he's helping people. That is why they did not know what to do. They want to kill him so that all the people can be serving them, begging them, crawling in front of their front. But God changed good to bad. Those that change good to bad for Obededon will change good to bad for we Christians in Nigeria. Do you have any message for any of these men of God that have gone to jail, like Alpha, Babatunde, Soitobire, and people like Dele Ogundipe of Genesis? What prayer do you have for them as a primate? I pray for them that God should be with them. By the time they come out from that place, they should have a mind that God is the only way. All what I've been doing, they should take it to be the past. They should come to the newly things of God, so that all the damages that caused to their name can be redeemed. Because a big damage. Anybody they work with now, they believe that those people too are doing like that. Someone like Esther Ajayi have the love for Genesis Global very well. Even though as a seller as a whole, they have respect for him, for that job, but he himself doesn't have respect for the world, for the celestial, even though for the white garment as a whole. But when it comes out now, you can now realize, God should give him the mind to realize that it's mistake and come to the right channel, so that God can forgive him and he too can be a good pastor like others, like somebody of my primary shepherd in charge, my able primate, Mr. Primate, that's shepherd in charge of Otito. Elisha? Like Elijah, like Tibetan. Okay. So because Tibetan, if he has been going like that, he will be like him. Yeah. But now he has already said that it's a devil incantation. So I pray by the time that we'll be able to join him to be like him. And I know that God will not allow Pastor Tibetan to go into that evil act in Jesus' name. Amen, sir. Lastly, can you give advice to all your people watching in America, in London, people watching abroad, people that are member of Kerubu and Seraphim, and people that would like to also know much about Eriolola Osa Buraji? All the people there, the advice I give to them that they should remain the way they are. They should not go right or left. They should know the kind of God they were serving. Because God has given us His covenant and He stand by that covenant with us. They should not go right or left. They should not do fetish things. They should watch the type of pastors they follow. So thank you so much, sir. May God bless you. We wish you a wonderful, successful 23rd anniversary. We are going to put this to the whole world, and they are going to watch it. And we wish you another successful year, sir. Amen. Thank you. God bless you. Yes, sir. Yes, sir. Èní jẹ́ ọjọ́ àjọ̀dún ọdún 23 anniversary
àfikẹ́ kan sọ díẹ̀ fún wa orúkọ yín and báwo ni ẹ ṣe rájọdún ìsílẹ̀ ní pàápàá jùlọ pẹ̀lú ẹni ńlá tó wà láàrin wa Prophet MKO Tibetan kí lè fẹ́ sọ dẹ̀ kí lórúkọ yín sà. orúkọ mi ni senior apostle prophet Fẹ́mi Ọbánlá aka Arápábírí. Arápábírí. Yes. Àjọ̀dún wa 2020 mo rí wípé ó dùn láàrin ó dẹ̀ tí ó dùn ju gbogbo àjọ̀dún tí a ti ń ṣe lọ. Inú mi dẹ̀ dùn lórí àwọn bàbá wa náà tí wọ́n wò wá ní ọmọ kékeré tí wọ́n jẹ́ oníwàásù wa tí a ti ẹ̀gbẹ́ dìde tí wọ́n dẹ̀ tún ṣe kíni tí wọ́n tún wá sí àárín wa ní orúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ wọn kò ní bàjẹ́ torí èmi ni wòlíì ìjọ yìí mo dẹ̀ ṣe kíni inú mi ti ẹ̀dùn gan wípé ọjọ́ ìní ó ṣeé ṣe fún wa lóòótọ́ èṣù gbógun ọ̀tá gbógun gan wípé kí àjọ̀dún yìí kó má ṣe ṣe èmi gan tí mò ń wọlé májẹ̀mú yìí nígbà tó tó bí ọjọ́ méjì tí màá fi wọlé wọ́n gbé àìsàn dé tó jẹ́ pé wọ́n gbé mi lọ sí hospital wọ́n náà máa admit mo ní no wọ́n gbọ́dọ̀ admit mi mo nítorí pé kí ni mo nígbàgbọ́ pé ọba onímájẹ̀mú yẹn á ṣe ìyanu ó dẹ̀ ṣe ìyanu títí di ọjọ́ ìní náà mo dẹ̀ mọ̀ pé ọjọ́ ìní ó máa dùn ó máa lárinrin gbogbo ọkàn tó wá gbogbo ojú tó wá síbí lẹ́ni náà mo mọ̀ pé wọn ò ní kábàámọ̀ wípé àwọn wá síbí ọjọ́ ìní wọn á fi pètàn ayọ̀ nínú ayé wọn nígbà tó bá máa fi padà sí ilé wọn. lákòótán kí ni nǹkan tí ẹ̀rí gbé jáde lọ́dún yìí a rí i pé àpótí ẹ̀rí Olúwa ó wà wájú gẹ́gẹ́ bí àṣírí inú Bíbélì nígbà tó ń lọ gbé wá lọ́tọ̀dọ̀ àwọn Fílístínì tó wá pa èèyàn ṣùgbọ́n tó ń gbé lọ sílé Obidodomu kí ni àpótí ẹ̀rí yọ kí ló jáde májẹ̀mú ló jáde fún Nàìjíríà àti fún ìjọ Ọlọ́run fọ́dún yìí sá. májẹ̀mú tó jáde ni wípé nínú ìjọ yìí àti gbogbo àdúgbò pàápàá ní ìlú Èkó yìí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀rí nítorí pé kí ni ní gbogbo ìgbà tí a bá ń gbé ẹ̀rí jáde àwọn náà rí ọwọ́ àmì àti ọwọ́ ìyanu ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bíi ọdún 5 ní ìlú yìí tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn wọn ṣe gbogbo ṣùgbọ́n ní ìgbà tí ọba onímájẹ̀mú ìtòrí la ìlú já ọjọ́ náà ni ogun yẹn ṣe kí ni ó dáwọ́ dúró ni ó wọlẹ̀ nínú ìlú yìí tí a dẹ̀ mọ̀ pé ẹ̀rí nǹkan àkọlé ẹni wípé ogun ayé rẹ tán àmín a dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó bá wá síbí lẹ́nìí ogun ayé wọn ṣe kí ni ó parí síbẹ̀ tó ìgbàgbọ́ wa nìyẹn. lákòótán ṣe ní mẹ́sàgì fún àwọn ọmọ ìjọ ní orílẹ̀-èdè àti ní orígun mẹ́rin ayé níbi tán wà. mẹ́sàgì tí mo ní fún wọn ni wípé kí wọ́n má ṣe bẹ̀rù ọdún yìí ìparí ọdún yìí ayọ̀ ló máa jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa mo dẹ̀ ní ìgbàgbọ́ pé ọdún tuntun tí gbogbo wa ń wọ̀ lọ yẹn ọ̀pọ̀lọpọ̀ gbogbo ènìyàn ló máa give testimony rere wípé yes ọdún yẹn ó jẹ́ ọdún ayọ̀ fún àwọn. àṣẹ àmísà ẹ ṣeun gan sà ojú àtúmọ̀rẹ́ra rí àṣẹ ju ilé ìlọ lágbára Jésù sà. àmín. Thank you, sir. ẹ ṣe gan. Yes, today is your 23rd anniversary, Eriolola Osaburaji CNS, and it's a wonderful day today, especially with the presence of our Father in the Lord, Prophet Dr. MKO Tibetan. Let's know your name. How do you feel, especially as the youth leader, the divinely youth leader of this wonderful congregation? Yes, I'm very happy to see you guys here also. My name is Rabbi Ogunsonwo. So I'm very happy that this anniversary was so successful because our preparation was so poor just because of the things happening in the world, coronavirus, protests and everything. So around that September, October time, just look at it and say, okay, let's forget about this anniversary, that we should postpone it next year. But since there are a lot of messages that, okay, you have to do it, you have to do it, you have to do it, okay, I decided to gather my youths together that, okay, what can we do to make it successful as we have been doing before, just because we normally do it very heavy before, but thank God for today that it was also successful. All our plans work well. Our plans were so low, but at least it's God pushed it. Yes. So glory to God Almighty, and I'm very happy for our father,
Prophet MKO Tibeton, that he came here, he honored us, doesn't look at us that okay, these people are so small, they are, how can I come there, he owe me, what should I come and do here? Doesn't look at church and just came here. So I really appreciate him a lot. Do you have any message for especially youth of this movement? I mean, the church, Kerubu and Seraphim and Celestia, and youth generally. You see how the year has been. Youth has been able to raise the movement, NSAS, and you saw how the protests started and ended. And we are going into a new year now. Today is December 7, so we have few days to go into the new year. What message you have for the youth generally, both the spiritual churches and general youth? Okay, my advice for the youth of nowadays is just that let's just come together and stand well. What I believe is that I know once we are in love, the Bible said where there is love there is peace. So we should come together in love so we can hold the nation. Now a lot of things have been happening in the society, like let's look at the protest stuff. We notice that all our leaders that has been leading for a long time, they are still the one leading us, and actually they are not giving us what we want. Most of us went to school without a good outcome. After the school, after your graduation, you remain there, no work, nothing. So me as a person, I'm a student of University of Lagos, Civil 9. I'm in 400 level. In fact, there was a time that I was so tired of school that after the school, will I still secure a good job? What can I do? That's why our youth fall in a different ways. Like most of them are doing Yahoo, which is internet fraudsters. Yes. Most of them are doing a lot of things just to get themselves well. And I'm not really blaming them. Just because our government are not giving the right thing. They are not supporting the youth. There's no right direction at all. So they don't let us know what is called youth. They are not directing us, they just leave us to live our life. It's just like a mother that gave birth and leave the child. Once you leave the child, it can become anything tomorrow. So once you train your child the right way, if you become anything tomorrow, know that maybe it's getting or stuff. But once you train the child in the right way and the way of God, you know that it will surely come out well. And our advice for you that we should move close to God. It's only God that can do it. There's nothing outside there. When you move outside to maybe you went to hotels, clubs, everything, when you get to a certain stage, you know that all those things are just vanity upon vanity. There is joy in the Christ. When I started with my God, I know what He has done for me. There was a time I was outside there with the youth. So when I noticed that, when I heard the calling of God that, okay, come my son, come unto my brother, I see the sweetness, the joy. In worshiping God. And working for God. Yes, sir. And I noticed that God is the only one that can do it. No matter what you're doing on earth, no matter who you are, it's only God Almighty that can do everything. On the last note, what word do you have for your father, who is the primate and the members of this wonderful church, home and abroad? Yeah, my father, Baba Laduga Olugbenga Ogunsonwo, I also appreciate him. Actually, he's not the founder of the church, but he's the present primate of the church. So he has really been trying his best to make sure that the church come back to the new standard. Just because most of the members we have here, they're focused on the old fashion of worshiping God, what the fathers has been doing. So he's just trying to change things that no, let's change things to be new. He's not changing all the way. He's not changing the ways. But he's just trying to change it to the better way. That okay, let's do it in a good way. And I appreciate all the members of this church, just because we are not fully prepared and still yet everyone still come together to be one. That okay, we should just do it and make ourselves happy. And also appreciate my father, Prophet MKO Tibeton, for what he has done for us. I really appreciate it. Just because, Daddy, you are so wonderful. I love you, sir. Really appreciate it. On the behalf of the youth of this Universal Council of God Kingdom Church, we appreciate you a lot. Thank you, Daddy. God bless you so much, and we wish you a wonderful celebration. Amen. Thank you, sir. Ìyàwó akínyìn kórìíre àjọ̀dún ìkórè ọdún yìí ní ìjọ Àìrí Olúwa bọ́lọ̀ ń ṣe àwọn àmì ìbà ilé ni a ní ká béèrè kí lorúkọ yín àti pé kí ni nǹkan àǹfààní táwọn gbọ́dọ̀ jẹ nínú wájú Àìrí Olúwa lónìí pàápàá jùlọ tí bàbá wa Prophet MKO Tibeton wà mí ìbà ilé ni. So ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ yín kí lẹ rí t'Olúwa ti mú wá fún ìgbéga ìlú. Orúkọ mi ni ìyáàfin Ọmọṣaléwá Lawal, mò ń gbé ní Mada Barak.
ní Òjò Ẹlẹ́gbà ní Yaba. Gbà tí àǹfààní táwọn èèyàn lè jẹ ní ọjọ́ tòní ni pé ẹ̀rí ṣe kókó ṣe pàtàkì púpọ̀ torí ńgbà tí èmi wọnú ìjọ yìí ẹkún lèmi bá wọnú ìjọ yìí bí àwọn ọmọ mi ṣe máa ń lọ tí bá bí wọn mùsùlùmí ni mí o àmọ́ ńgbà tí mo káàkiri tí mo náwó mo kàn tiẹ̀ ní ẹ jẹ́ kémi náà tẹ̀síwájú tó bá jẹ́ pé ìjọ kérúbù lọ́lọ́run wà ẹ jẹ́ kémi náà lọ gba tí mo dẹ̀ wá sínú ìjọ yìí kò tí ì sẹ́rì ìṣojú mi lẹ̀rí ṣe wọlé ọmọ mi èmi ni mo kọ́kọ́ bímọ ńgbà tí àjọ̀dún ẹ̀rí tí mo wá sọ fún ọba onímájàmú pé ẹ̀rí ni wọ́n ń pè é lóòótọ́ pé òun ṣèyanu òun dábìrà ọmọ tí mo bá tún bí nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n mọ́ ọmọ náà ló wà dúró yẹn ó tún ti bí ọmọ mo tún ti lọ́mọ ọmọ girama ni mi bẹ́ẹ̀ ṣe ń wò mí. I'm 57 years. Jesus Christ. Age. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn tó ń gàn mí tó ń fi mí ṣẹ̀sín gbà pa ọmọ mùsùlùmí tó lọ sí ọ̀nà àdúrà inú mi wá dùn lọ́pọ̀lọpọ̀ ipe yẹsẹ̀ mi rere mo rere jẹ níbẹ̀ mo wá bẹ̀ gbogbo àwọn tó bá wá lọ́jọ́ tòní pẹ̀lú ẹ̀dùn ọkàn wọn tó máa dúró síwájú ọba onímájẹ̀mú yìí tó máa bá ọba onímájẹ̀mú sọ̀rọ̀ pẹ̀lú àyà mímọ́ torí Olúwa sọ pé ọlọ́wọ́ mímọ́ àti àyà funfun lòun fẹ́ tó bá bá ọba onímájẹ̀mú sọ̀rọ̀ pé ìṣòro tí mo gbé wá bí báyìí ọdún tó ń bọ̀ mi ò fẹ́ rí mọ́ tó bá ṣe ohun ayọ̀ yìí fún mi màá padà tó wá dúpẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ tèmi já sí o àwọn mo bọ́kùnrin mo bóbìnrin kódà àkọ́bí mi tó jẹ́ obìnrin because ẹ̀rí yìí ó wọlé ní 1996 ló wọlé. 1996. Yes mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò rí ìdíbàjẹ́ àwọn ọmọ tó fún mi náà kò sí nǹkan tó ṣe wọ́n. 24 years ago. Yes kò sí nǹkan tó ṣe wọ́n àkọ́bí mi náà ó tún ti bímọ ó ti bọ́kùnrin ó ti bóbìnrin kí ni mi wá níyọ̀ fún mo kọ̀ rọ̀ gbogbo àwọn tó bá wá bí lẹ́yìn ni pé kàn fi ọkọ̀ kọ́kọ́ fi béèrè níwájú ọba onímájẹ̀mú yìí ẹ̀rí ọlọ́lá awọ́rúru afárúru ẹ̀rí ọ̀sábùràjì ọba tó ń dábìrà tó ń dún màrúrú agbọ́n má gbẹ tó bá jẹ́ pé owó lo ní ìdí ní á fún ẹ tó bá pẹ́ fọkànbalẹ̀ ọkọ̀ lo ní ìdí á fún ẹ mi rí nǹkan tó bọ́ wá síwájú ọba onímájẹ̀mú tọba onímájẹ̀mú yìí tí ò ṣe fún ẹ ní ti tèmi o èmi rere jẹ ọmọ mi ni Èlíjà mo dúpẹ́ ìkan náà ni nífẹ̀ẹ́ mi ẹ wá wò ìyá àbíkú tó di ìyá àbíyè I praise the Lord. I give God the glory. I give God the glory of my life. Mo dúpẹ́ lọ́wọ́ ọba onímájẹ̀mú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò dojú àdúrà tì mí. Gbogbo ohun tí mo béèrè lọ́wọ́ Olúwa òun ló ṣe fún mi. Lákòótán kí la advice ẹ fẹ́ fún àwọn mùsùlùmí bíi tí tán sì wà níbẹ̀ a sọ pé mùsùlùmí ò ń ṣẹ̀sìn tó da ẹ̀sìn tó da ni o torí bàbá Abraham náà ló bí wọn ṣùgbọ́n àwọn tó ń wà lójú ayé tó ń rí wàhálà tó ń rí gbogbo ẹ̀. Nǹkan tí mo lè sọ ni pé kò sí ohunkóhun ìsìn téèyàn ń ṣe tí ò sí ìwúrí níbẹ̀ ó depend lórí bí èèyàn bá ṣe gba ẹ̀sìn yẹn sí mi ní mùsùlùmí ò dáa o ẹ̀sìn àbáláyé ẹ̀sìn mùsùlùmí kò sí kankan tí ò dá bẹ́ẹ̀ náà ni kìrìsìtẹ́nì ó dìpẹ́ lórí ibi téèyàn bá ń lọ ohun tó bá rí ayọ̀ tó rí ń bẹ̀ ó yẹ kó sọ kí gbogbo ayé gbọ́ wípé ìgbà tí mò ń lọ síbi nǹkan báyìí lèmi rí èmi rò mú bọ̀. Ṣongoma, God bless you so much. ẹ̀ nígbàgbọ́ pé gbogbo ẹni tó bá bá ìbànújẹ́ ọkàn wá lọ́jọ́ tòní ẹ̀rí ọlọ́lá yìí adalọ́lá àfilọ́kọ̀ balẹ̀ ẹni tó ń wọ́ máa rí ẹni tí ò fọ ọmọ tó ẹ̀ pọ̀kọ ló ń wá àtibújókòó kò sí nǹkan téèyàn béèrè wájú ọba ní májẹ̀mú tí ò ṣe rí mi báyìí mo rí gbẹ̀mùgbẹ̀mù mo dùn wò mo lọ́mọ mo tún lọ́mọ ọmọ I praise the Lord. Hallelujah. Ẹ̀kẹ́ orúkọ yín mà then kílẹ̀ fi lẹ́nìí pẹ̀lú nǹkan ńlá tó ń ṣẹlẹ̀ níbí báyìí pàápàá jùlọ bàbá wa probability bẹ̀ tán tí Ọlọ́run tún gbé wá sí àárín yín lẹ́nìí kílẹ̀ fẹ́ sọ nípa ẹ̀rí 2020. Orúkọ mi ni Senior Prophetess Ògúnsanwó Abọ́sẹ̀dé. Àjọ̀dún ẹ̀rí tí a ń ṣe ní ọjọ́ èní inú mi dùn gidigidi gan-an ni torí pé kí ni látìgbà tí wọ́n ti gbé ìjọ yẹn kalẹ̀ láti orí bàbá tó jẹ́ bàbá ọkọ mi kò bú wọn lọ́wọ́ rí ìgbà tán dẹ̀ kú náà tán tún gbé ìjọ yẹn náà tán fa ọkọ mi kalẹ̀ pé kó máa darí ìjọ yẹn lọ Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ṣùgbọ́n ní èní inú mi dùn gan-an pàápàá nígbà tí mo tún mọ bàbá wa tó bí ẹ̀tàn tó nígbà tí mo máa mọ bàbá mo ti kọ́kọ́ gbórúkọ wọn rí ní Mùṣín. Yẹn prophet Tibetan. Bẹ́ẹ̀ ni sà
ṣùgbọ́n nígbà tí mo gbọ́ orúkọ wọn yẹn gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè torí Bíbélì jẹ́ kó yé wa pé níbi tí ìran wòlíì kò bá sí ènìyàn ọbẹ̀ máa ń ya apá ni mo wá lọ sí inú àdúrà pẹ̀lú ààwẹ̀ ẹ̀mí yẹn wá takò mí wípé àwọn ni kò lò fún oníwàásù ní ọdún yìí wọ́n ń bá mọ̀lẹ́kà tó bá mi sọ̀rọ̀ wípé báwo ni mo ṣe máa rí ìránṣẹ́ yìí ẹni tó pé mo gbọ́ orúkọ ẹ̀ mo pàdé wọn ní ibì kan ni ẹ̀mí yẹn ṣáà ní àwọn náà máa wàásù ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa gbé títóbi ẹ̀ yọ tó máa gbé iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ yọ mo wà lórí YouTube ní ọjọ́ kan wọ́n ṣe gbé wọn wá síbẹ̀ bàbá yìí rè jẹ́ kí n tiẹ̀ lọ gọ́gù ẹ̀ nígbà tí mo dẹ̀ gọ́gù ẹ̀ tí mo pè wọ́n inú mi dùn gan Ọlọ́run máa túbọ̀ dé iṣẹ́ ìránṣẹ́ wọn ládé. Àmín Jésù. nígbà tí mo pè wọ́n wọn fojú gé mi kéré pé irú ọmọ kékeré wo ni ó ń pe àwọn yìí ibi tí mo mọ̀ pé àwọn tó bá jẹ́ titi ẹ̀ agbára ẹ̀mí yẹn ó máa wà fún wọn nìyẹn nígbà tí mo pè wọ́n tí ẹ̀mọ́ réèyàn tèmi gangan jẹ́ wọ́n ṣàdá mi lóhùn wọn ló kọ́ ní kí n pa wọ́n padà mo ní kí n pe bàbá yìí padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ gbogbo àtà jẹ́ wòlíì onínú fùfù ni wá a máa ń bínú ṣùgbọ́n lórí òtítọ́ ni mo kọ́ wò pé kìíní ṣùgbọ́n nígbà tó ó tún dijọ́ kẹta ẹ̀mí yẹn tún takò mí pé kí n pe bàbá yìí sẹ̀ mo wá pè wọ́n nínú wọn náà àjọ̀dún àwọn ń kọ́ àwọn máa ṣe ní Sunday mọ̀ ní òkè tó bá jẹ́ pé bẹ́ẹ̀ nìkan tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run a máa dé ṣọ́ọ̀ṣì yẹn ṣùgbọ́n inú mi dùn níbi tí ìránṣẹ́ yẹn tí Ọlọ́run lò wọ́n dé níbi tó ti bẹ̀rẹ̀ níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́lọ́run túbọ̀ gbé wọn kọjá ibẹ̀. Àmín Jésù. kọ́lọ́run ọba Elédùmarè kó túbọ̀ jẹ́ kí ọwọ́ wọn bọ́n ṣe ń lérò pé kó kan òkè kó túbọ̀ kan òkè kó kọjá ibẹ̀ nígbà tí iṣu ìjọ yẹn CCC Elisha Parish tó bá máa jiná kó má dẹni ilẹ̀ kẹ́ni ẹlẹ́ni iṣẹ́ tó ti ṣe sílẹ̀ kẹ́ni ẹlẹ́ni kó má gbàṣẹ́ wọn ṣe àwa náà ló ti tọ́ ní iṣẹ́ ìránṣẹ́ wọ́n ju ọkọ mi lọ nínú iṣẹ́ ìránṣẹ́ lóòótọ́ la bí ọkọ mi sínú ìlànà kérúbù and séráfù ṣùgbọ́n nínú iṣẹ́ ìránṣẹ́ èmi náà kẹ́ni sẹ̀lẹ́lì èmi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. hallelujah. praise hallelujah kébì náà kí dẹ̀ tó fẹ́ àwọn náà so kí Ọlọ́run Elédùmarè kó túbọ̀ dé iṣẹ́ wọn ní adé kí bàbá wa náà kàn má jìnnà sí wa wọ́n ti rí wa bá a ṣe rí àwa ṣe gba iṣẹ́ ìránṣẹ́ yìí ni àwa náà a dẹ̀ ti ń wò wọ́n ní ẹ̀yìn wa gẹ́gẹ́ bí bàbá kàn jọ torí Ọlọ́run kàn má fi wá ṣe gbogbo gbàkigbà tá a bá ti pè wọ́n kàn máa dá wa lóhùn bí ọmọ kàn dẹ̀ má sọ pé kérúbù ni wá torí pé kí ni ẹ̀rí yìí ń jẹ́ kó máa yé wa pé òun fẹ́ lánú ṣẹlẹ̀ lọ ni gbogbo program wa tán bá wọnú program yẹn àwọn kódà torí Kòòdú làwa ń gbé Kòòdú yẹn la ti ń wá ṣiṣẹ́ ìránṣẹ́ ń bí báyìí gbogbo àwọn ṣẹlẹ̀ tó wà ń bẹ̀ tán mọ̀ wá orúkọ wà nù program gbogbo náà ni wọ́n wá bí ni wọ́n ṣàṣe màlíkà onímájẹ̀mú sọ fún mi pé òun fẹ́ wọnú ṣẹlẹ̀ òun fẹ́ kí àwọn ṣẹlẹ̀ kọ̀ọ̀kan tán jẹ́ olóòtítọ́ tí ó ṣe pé bí a ṣe ni wọ́n gbà á ní ọ̀nà èrú torí nínú ìwàásù bàbá wa kan nínú YouTube tí mo fetí sọ́sọ́ wọ́n lè tí wọ́n máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run wọ́n ló gbọ́dọ̀ jẹ́ ọkọ aya kan nígbà tó bá ti ń di méjì tó ń di mẹ́ta iṣẹ́ ìránṣẹ́ yẹn á máa pọ̀ sí bí kán tó gbọ́ ti bí kán tó gbọ́ ti tọ̀hún kán jọ tó rọ Ọlọ́run gbogbo gbàkigbà tí a bá ti pè wọ́n kán jọ kán máa jẹ́ wa ní o kán máa wò pé àwa náà ti wà nínú àwọn ọmọ wọn. lákòótán advice wọlé fẹ́ fún àwọn tí wọ́n ń ṣàjọ̀dún lé ní àwọn ọmọ ìjọ yín ní ilé lóko àti lé ọ̀nà ọjà. ìmọ̀ràn tí mo ní sí àwọn ọmọ ìjọ wa ni wípé kí wọ́n dúró nínú ìlànà Bíbélì jẹ́ kó yé wa pé bó ti wù kí oòrùn kó mú tó sánmọ̀ dúdú díẹ̀ yóò wà níbẹ̀ ẹni tó bá dẹ̀ jẹ́ onígbàgbọ́ kò sí kí ìdákorò kó má dìde ṣùgbọ́n kó dúró nínú ìlànà kó mọ Ọlọ́run tí àwọn ń sìn gẹ́gẹ́ bí ìjọ wa ń bí báyìí Universal Council of God's Kingdom òtítọ́ lójú aládùúrà kó dúró nínú ìlànà kó dúró lórí òtítọ́ torí Bíbélì jẹ́ kó yé pé ìwọ yóò mọ òtítọ́ òtítọ́ yóò sì sọ ọ́ di òmìnira. ẹ ṣeun gan ìyá wa Ọlọ́run fún yín lẹ́mìí gíwá tàlàáfíà
a tún máa rí àwọn àjọ̀dún ńláńlá báyìí ṣe pẹ̀lú ayọ̀ àtàláfíà wọlé ìdùnnú àti ìdàgbàsókè. God bless you. Thank you. Ẹ̀yin bàbá wa aṣáàbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Mo dúpẹ́ fún ìrìn bẹ́ẹ̀ ṣe wá síbí. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ kò ní bàjẹ́. Àmín Jésù. Ilé iṣẹ́ yín náà kò ní dojú. Àmín Jésù. Mo ṣe tí ń gbókìkí ilé iṣẹ́ yẹn ní orúkọ Jésù, ó máa túbọ̀ máa gbòkìkí sí ni. Àmín Jésù. Ó máa la gbogbo inú ayé yìí já ni. Àmín Jésù. Òkìkí ẹ̀ máa tàn sí ni lágbára Ọlọ́run. Àmín Jésù. Ẹ̀yin náà kẹ́ni ẹ̀yin náà ẹ máa jìnnà sí wa. Bó jẹ́ Sunday kan ẹ máa yọjú sí wa kẹ́lẹ́ bá máa túgbé sí afẹ́fẹ́. God bless you, ma. Amen, sir. You are welcome. Thank you, ma. Yes, sir. Orúkọ mi ni Ọláọ̀rẹ́ Ọlájídé, Deputy Babaládùúrà, New Universal Council of Works Kingdom. Inú mi dùn púpọ̀. Ṣé rí àjọ̀dún ẹ̀rí yìí? Ó jẹ́ àjọ̀dún kan tó ṣe pàtàkì. Ṣé rí àjọ̀dún yìí tá à ń ṣe yìí? Ọlọ́run pe Mósè. Bàtí Mósè tó máa ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run Mósè má yọ mí lẹ́nu mọ́. Lọ kún àpótí ẹ̀rí. Ní gbogbo kan tó máa bá sọ ní sínú àpótí ẹ̀rí. Ọlọ́run àti màá sì máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé rí àpótí ẹ̀rí tá à ń ṣe yìí? Agbára ẹ̀mí mímọ́ ni o. Agbára ẹ̀mí mímọ́ tó pọ̀ tó ní agbára gidi gan ni. Àmọ́ ṣe rí tá a bá ṣe àpótí ẹ̀rí yìí, ibikíbi tápótí ẹ̀rí yìí bá ti gbà, ibikíbi tó bá ti lọ tó bá ti gbà, ìtúsílẹ̀ máa ń wà ní àdúgbò náà. Àpótí ẹ̀rí yìí kò ń ṣe pé ẹ̀sìn tàbí mo jẹ́ Kírísítì àbí mo jẹ́ Mùsùlùmí. Ó ṣeé ṣe kí ẹlòmíì ibi tá a bá ti ń gbé àpótí ẹ̀rí yẹn lọ, ó ṣe kí ẹlòmíì kó gba agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ ṣe ìyẹ̀kẹ̀rẹ̀ ó ní agbára. Ṣé rí àpótí ẹ̀rí tá à ń ṣe lédi òótọ́ àti dàgbà gẹ́gẹ́ bí Babaládùúrà àná tó ṣe fi lélẹ̀ fún wa, òun náà láyé ń tàn. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀. láyé ń tàn. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tánú àdúrà tán. Ẹ̀dá má ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lórí Kristi àpáta. Kérúbù ẹ̀yọ̀ Celestial ẹ̀yọ̀ láti fi pẹ́ lélẹ̀ lórí òtí. Àdúrà yẹn á gbà. Àmín sà. Inú mi dùn gan-an inú pé àjọ̀dún ẹ̀rí ni mo bí ó gbọ́ àwọn ọmọ mi sí. Àwọn náà sì ń gba àdúrà. Ṣé àjọ̀dún ẹ̀rí yìí ní tàtó ń ṣe gbogbo àgbáyé mọ̀ nípa ẹ̀. Wọn náà dẹ̀ fún agbára ẹ̀mí mo dẹ̀ sọ̀kalẹ̀. Ṣé ní bí mi yẹ mo fẹ́ fi kọ́kọ́ dá yín lójú? Ṣé ní tẹ bá béèrè lẹ́nu? Mo tẹ bá béèrè fún lọ́jọ́ àpótí ẹ̀rí tẹ̀ ń wó lọ́kàn yìí, Ọlọ́run sì dá yín lóhùn. Àmín sà. Ìwà tí mo wá rọ gbàgbọ́ Universal Council of Works Kingdom ìpè ká túbọ̀ bàbẹ̀ sí ní gbé ẹ̀rí yìí lárugẹ. Ẹ̀rí ò ṣe kọ́ tí yẹn lè tàǹbàrà. Ẹ̀rí yìí ní agbára gan-an. Kẹ́kẹ́ àwọn kan máa sọ pé kí ni àwọn kan ní ìjà wọn, but tẹ̀rí ẹ̀rí tá à ń ṣe lé ni kódà tá a bá ń gbé ẹ̀rí lọ́ngbà mi tí egun máa ń kọjá egun adúlọ̀bálẹ̀. Fún ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ nípa èyí. Ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ nípa èyí. Tábà tó wá ń lọ ká bá ń gbé ẹ̀rí yìí lọ tẹ́lẹ̀ yìí bá ń jáde lọ, Mùsùlùmí ni o, eléégún ni o, Kírísítẹ̀, gbogbo wọn tó máa gbàdúrà wípé ẹ̀rí Ọlọ́run ló ń kọjá yìí o, ẹ̀rí Ọlọ́run ló ń kọjá yìí o, kéde Ọlọ́run sóre fún wa o, káwọn máa wà bákan náà mọ̀, ọ̀dẹ̀ ní wà bákan náà mọ̀. Ẹ̀rí tó sọ Obedédómù di ọlọ́lá. Ẹ̀rí yẹn ló sọ mí lórí mi lọ́lọ́lá. Ibi lórí mi ló máa ń ṣakọ́tà jẹ ni. Nǹkan tó bá ti rí bára ló ń tọrọ. Nígbà tó bá ti mú amẹ́ríà. Dávidi ṣe mistake ni láìsí làákàyè. Tẹ́lẹ̀ Dávidi ní làákàyè ni. Kò ní kó gbé ẹ̀rí yẹn kó lọ gbé sílé mi dídé mi kó padà nù. Òun ti gbàgbé. Bá ṣe gbé ẹ̀rí yẹn dọ́dọ̀ Dávidi ọ̀dọ̀ Obedédómù. Obedédómù tọrọ bára lọ ni.
ó sì bẹ̀rẹ̀ sí ní yí lẹ́ni ó yí lẹ́ pé yé oríire lọ́gbẹ́ tó ń wá yìí bó ló ṣe máa ṣe bó ló ṣe máa gbà ó bẹ̀rẹ̀ sí ní tó bá mú ṣòkòtò ẹ̀rí á mú ẹ̀rí á fún èmi ẹ̀rí ọlọ́run á fún ní ẹ̀wù ó ṣàǹpọ̀n ó ń ṣe láàrin oṣù ó sọdí olówó. sọdí ọlọ́lá ńlá. sọdí ọlọ́lá mo nílò ẹ̀dá ó yá pé àfihàn wa da ju ti Dáfídì lọ. ẹ tún béèrè question. ẹ lálàkótán báwo làwọn èèyàn ṣe lè benefit kí lè fẹ́ sọ fáwọn èèyàn tó wà ní ìlú òyìnbó tó wà Nàìjíríà àwọn ọmọ ẹ̀rí tó wà káàkiri ayé nípa àpótí ẹ̀rí Olúwa kí ni nǹkan tó lè benefit from it. màá kọ́kọ́ kọ́ ní kan ẹ̀rí o àdàbà mímọ́ ẹ̀rí o àdàbà mímọ́ níbo lójú ẹ wà ìwà fún mi lágbára aláwọn ajẹ́ kó dáa fún yín iléeṣẹ́ yín ò ní jóná lágbára ọlọ́ọ̀ ní jẹ gbèsè ṣẹ́rí iléeṣẹ́ yín tẹ wá ń wí àkọ́kárí ayé ẹ máa wà bẹ́ẹ̀ wà ṣe ń wà lọ́dọọdún lẹ́ẹ̀ máa ṣe máa wà. àmín Jésù. ẹ̀rí ẹ̀rí mo fi tó gba àwọn èèyàn tó wà ní gbogbo àgbáyé. olórí kan ló wá pa pé ẹ máa yẹ̀rí o ẹ máa yẹ̀rí lógo ẹ máa yẹ̀rí o ẹ máa yẹ̀rí lógo ẹ máa yẹ̀rí o ẹ máa yẹ̀rí lógo. ẹ gbọ́dọ̀ máa yẹ̀rí lógo. kẹ́rì bá lè dá wa lọ́lá. bẹ́ẹ̀ ni ṣẹ́rí rẹ̀ tá à ń wí tàbá lè pẹ́ díẹ̀ sẹ́ àwọn èèyàn ń bọ̀ kódà èyí gá wò pé yé sórí Ọlọ́run ló pọ̀ tó yìí àlàáfíà ni fún yín. àlàáfíà sir, God bless you sir, long life to you and prosperity. I wish you more years lọ́dún tó ń bọ̀ àtúnṣe pẹ̀lú ayé àtàlàáfíà àti ìdùnnú àti ọdún tó máa tẹ̀lé ní iṣẹ́ sí. àmín Olúwa wà pẹ̀lú yín. àmín sir, thank you sir. ẹ ní ṣiṣẹ́ o. báyìí gbogbo ẹ̀ tó ṣe ti ṣe mọ̀ ọ́ náà ẹ̀kọ́ máa gbé jáde. báyìí gbogbo ẹ̀ yóò jò kó máa dá dúró. báyìí gbogbo ẹ̀ nínú ìgbọ́tẹ̀ kó máa dá dúró. báyìí gbogbo ẹ̀ ní ìrẹsì kó máa dá dúró. báyìí gbogbo ẹ̀ ní ìdìwọ́ ìdìyàn kó máa dá dúró. ọba tí tó ń gbé bọ̀bọ̀ tó ń gbé ní sẹ́yàbù ọba tó ń jọba lọ yóò tó ń jọ lọ́wọ́ lọ ọba tí gbogbo ọba yẹn tó ń forí balẹ̀ fún táwọn tó jọ ní wọn forí balẹ̀ nígbà bó ti ẹni bẹ́ẹ̀ bó ti àjùbá kà jùbá orí àtijọba àwọn ọmọ rẹ tàdídẹ́sẹ̀ tàbí ṣẹlẹ̀ láti tọwọ́ ìdẹ́rẹ́ ẹ̀ṣẹ̀ àwọn fún wa báyìí lẹ́tọ̀ọ́ ní pẹ́ẹ́lú pé jùbá kà jùbá ìjùbá káàpì sọlọ́wọ́n àpáta yíyọrí. àwọn ọmọ rẹ tí àwọn fi àwọn nílẹ̀tọ̀ ọ̀dọ̀ rẹ tí àwọn fojú rẹ wọ́n lọ́wọ́ àdáyé àwọn fún wa báyìí nípa sọ mẹ́ta jùbá kà jùbá lórí ẹ̀kọ́ jùbá. káàpì sọlọ́wọ́n àdúgbò náà àpòdá yà ṣẹ̀dá àwọn ọba tó dẹ́yẹ ọba tó dẹ́yẹ ọba tó dẹ́yẹ gbogbo ọba tó ju gbogbo lọ́gbọ́lọ́gbọ́ gbàdúrà wá àdúgbò náà Jésù Kristi àdúgbò náà 40 years ago 40 nights àdúgbò náà ìjọ mbọ bẹ́ẹ̀mù ìsìlámù àdúgbò náà bàbá wa mọ̀ sọ̀rọ̀ orí bọ́lá lọ́mọ tí a ṣe àdúgbò náà kẹ̀kẹ́ yẹn bẹ́ẹ̀ dùn àlọ́ ìjàyà tó lọ rẹ̀ kíkà ọlọ́wọ́ ìjọ náà nàgbọ́ àsájà àtù ọlọ́wọ́ máa dọ́ ọlọ́wọ́ kẹ̀kẹ́ lókè ìmọ̀ olóòtú olóòrùn oyébù náà wọ́n gbàdúrà wá àdúgbò olóòrùn ìgbàlódé ọ̀hún gbọ́dọ̀ lọ́jọ́ tuntun olóòrùn aládùúgbà àdúgbò olóòrùn ẹ̀yọ́ lọ́wọ́ sábìràjì àdúgbò olóòrùn ẹ̀yọ́ òwòrì àdúgbò olóòrùn Celestial Church of Christ àdúgbò olóòrùn bíléwò ọ̀ṣọ́fà àdúgbò olóòrùn ẹ̀yọ́ babalọ́lá àdúgbò olóòrùn babalọ́lá wọ́n gbàdúrà wá àwọn àdúgbò olóòrùn àgbàbọ̀ àlàbà ní
ìtò Ògùnṣòwò. Ajúmọ̀ olóhùn sàdájọ́ afọ́sọ́jà gbé Ògùnṣòwò. Ajúmọ̀ olóhùn fún wọn lẹ́yìn ìṣètò ọlọ́wọ́ Olúgbénga Ògùnṣòwò. Wọ́n gbàdúrà wá. Ajúmọ̀ olóhùn bàbá wa MKO ilé ìtàn kó lọ kó gbàdúrà wá. Ajúmọ̀ olóhùn gbogbo àwọn àgbàgbà tó wà bẹ̀rẹ̀ lọ́yọ̀ tòun tó lọ kó gbàdúrà wá. Ajúmọ̀ olóhùn gbogbo àwọn ọmọ tí èlé lọ́wọ́ kó gbàdúrà wá. Oríta ìgbàlẹ̀ kábà bẹ̀rẹ̀ ọjọ́ ṣé oríta kò bá yẹ ìtàbọ̀dé olówó ṣe lè wùyọ̀ ọ̀dà kó ṣe lè yá pèsè tó gbóni wá ń jọba nígbà ìdòkò wá lì ó gbé ìtàbọ̀bọ̀ ó ga ilé ìkùkù lọ bàbá yẹn kùkù tó tẹ́ni tó ti gbà tó ń wọ́n ní o. Mímọ́ mímọ́ olúwarayú àwọn ọmọ ogun. Agbára bá mi dàgbé pẹ̀lú wọ́n fi dẹ́ ṣùgbọ́n múlẹ̀ wọ́n tó ń gbé ìdájọ́ àti ìdòwò jákọ́bù ẹgbẹ́ kan náà ga kẹ́sì rẹ̀ bá ti dábò sí ẹ̀ fún yá jẹ́ mímọ́ ni o. Mímọ́ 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 olúwarayú àwọn ọmọ ogun. Mósè àtàwọn olùlàlùfáà rẹ̀ àtàwọn èèyàn ló gbogbo pé orúkọ rẹ̀ wọ́n ké polú wa ó sì dáhùn lóhùn owó òsàn lásán mọ̀ wọ́n pa ìwé ẹ̀wọ̀n àti àdóyún fún ọ wọ́n tún dáhùn lóhùn olùwàlọ́wọ́ wa òde èso ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ wọn fún ọ ẹgbẹ́ ọmọ náà ga ẹsẹ̀ ọba ìdáàbò tiẹ̀ tó dájú ní bọ́ọ̀lù. Mímọ́ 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 olúwarayú àwọn ọmọ ogun. Ní orúkọ Jésù ní ẹgbẹ́ ìdè Jésù olùwà dúpẹ́ láyà ìyẹn lógo àti ẹgbẹ́ gbogbo ọdún mọ̀ láti ìfowópamọ́ rẹ ayé ó ti gbogbo ọkọ lọ olùwà máa bọ ọpẹ́ wa Jésù máa gba ayé wa àtẹ́gbẹ́ gbọ́dọ̀ rẹ̀ òkú kéṣù gbógun tó wọ́n tẹ̀lé gbógun tó wọ́n pàdé àwọn sọ̀rọ̀ kìí fún wa ni àtẹ́gbẹ́ tí kà wà láyé tí kà wà láàyè kí máa jẹ́ kó jẹ́ ìtura olùwà gba ọpẹ́ wa Jésù máa gba ayé wa agbẹ́bìtẹ̀ ti bẹ̀rẹ̀ agbẹ́bìtẹ̀ bàjẹ́ agbẹ́bìtẹ̀ yìí bá wà lọ olùwà máa gba ọpẹ́ wa Jésù máa gba ayé wa olùwà ọmọ yà bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù máa tẹ̀lé ṣáájú wa tàbí gbogbo olùwà ìpìlẹ̀ ògbóni tó kọ́ Jésù máa tẹ̀lé ṣáájú wa olùwà máa fàwé ṣe ọ̀yà olùwà máa fàwé ṣe ọ̀yà olùwà máa yọ̀ wá sí mọ́ ọjọ́ tó ní máa jà sí mọ́ fún wa ọ̀sẹ̀ máa jà sí mọ́ fún wa oṣù máa jà sí mọ́ fún wa ọdún máa jà sí mọ́ fún wa olùwà máa bí sí wa olùwà máa ṣàánú fún wa lọ́tọ̀ olùwà Jésù olùwà wa. Àmín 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 lórúkọ Jésù. àdúrà olùwà tọ̀wọ̀tọ̀wọ̀. Bàbá wa tí ń bẹ náà wọn sábà forúkọ mímọ́ rẹ ní ìjọba àìdé ìjọ tí ọdún aṣèwáyé bí ó ti ṣe bí ọ̀run tó wà lọ́dọ̀ wa lónìí ọ̀gá ìlú ìṣòro ìjọba bí a ti dárí ìṣèjọba ṣọ́ra wọ́n fà á sí ìdánwò wàhálà ọ̀gbìn sí torí ìjọba ní tiẹ̀ agbára ní tiẹ̀ ògo ní tiẹ̀ wàhálà àmín. Jésù ọmọ Ọlọ́run àdúrà ṣípàdé ọ̀hún fàṣẹbíládé onímájẹ̀mú fàṣẹbíládé afẹ́rí láàrin wa ẹ̀sọ̀ kalẹ̀ sáàrin wa ẹ̀wà jẹ́wọ́ ara yìí nítẹ̀wọ́ kalẹ̀ fòforúkọ Jésù agbára wa. ọmọ gbàdá pé aleluya sẹ́rí ìjókòó ìwọ́n tó mọ̀ pé òní ṣe lásán lọ́jọ́ tòní ìwọ́n tó mọ̀ pé wọ́n tún wá síbẹ̀ lọ́jọ́ tòní wà á padà lọ sílé pẹ̀lú ìdáláyé kí aleluya sọlúwà àwọn tó wà nínú ọtí mò ń tó ń jẹ aleluya ìwọ́n tó mọ̀ pé wọ́n láyé tó wà láyé lọ́jọ́ tòní kò ń ṣe títóbù yẹn kò ń ṣe agbára yẹn agbára ọ̀gá ògo ni kí aleluya sọlúwà ẹ̀yin olúwa lógo àwọn máa tẹ̀síwájú nígbà ogun. àlàáfíà àdúgbẹ́gbẹ́ náà tó ń ṣe àgbọ̀dún lónìí tí ó ń mú tètè sọ̀kalẹ̀ láti bá wa yọ̀ náà. àlàáfíà ní fẹ́fẹ́ mọ́ ṣe
Yeah.